Follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéníyì Ọláníyàn, onípòkíà ti ilẹ̀ Pòkíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn aláàmú ìlú kan ẹ̀mí lónìí. Gbogbo Yorùbá sì wà dákẹ́ látòrí àwọn ọba àti kan àgbààgbà Yorùbá a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan. Tẹ́nà ọba ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣe náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Yorùbá ṣebí ìjọ lárọ̀bá nígbà ni ló di ìjọba. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kàn yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣebí yẹn gangan náà pè ní ìjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré. Lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Yorùbá ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú pójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákàánú. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin fẹ́ yọ yín nínú òkun lẹ́ ń gbógun tì. Mo kí wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ ìyọ̀ṣẹ́ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èwo la gbé wá fún wa ní ọjọ́ títí òní, ìpè kí a sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ó kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò wa, tẹ́yin tẹ́ máa ń fi like, tẹ́ máa ń fi comment sílẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èmi ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣìwí gbọ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní, wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ẹ̀yin Yorùbá ẹ̀rù yín tó bà. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká súnmọ́ bí wa. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká súnmọ́ bí. Ẹ̀rù ń bà mí, ẹ máa ní kí ló bà mí lẹ́rù, kí ló ń kọ mí lóminú. Ó ga o. Àfi k'Ọlọ́run kó ṣàánú fún wa ni, kí Elédùmarè kó ṣàánú fún wa. Tàbí ṣé ká pààrọ̀ orúkọ ni, ṣé ká má máa jẹ́ Yorùbá mọ́ ni? Ṣé èwo bóyá orúkọ tá a máa jẹ́ ẹ̀jẹ̀ bá mi fi sí comment section ńbẹ̀. Oníjèmí nìkan ni mo tiẹ̀ fẹ́ gbọ́ eléyìí. Bọ̀ èyí tá à ń sọ tẹ́lẹ̀, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ mọ̀ bá ẹ máa ń ṣe ètò wa, wípé tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀, èyí tá a kọ́kọ́ fẹ́ sọ rọ̀rọ̀ lé lórí, òun kọ́ la kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Èyí tá a bá kọ́kọ́ sọ yẹn, a fi kọ́kọ́ fẹ́ fi ṣe warm up ni. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ sẹ́yìn kọjá, bóyá ẹ̀yin tẹ́ bá wò ẹ lọ́wọ́ fídíò tí mo ṣe lẹ́yìn kí n tó ṣe eléyìí. Ọ̀rọ̀ yẹn kàn ń tẹ̀léra wọn ni, ẹ̀rí máa jẹ́ mi nìṣó, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wípé ṣé àwọn people yìí, ṣé wọ́n mọyì ẹni tó wà ní Nàìjíríà? Ṣé wọ́n mọyì ọmọ tán bí lénìí? Ṣé wọ́n mọyì ẹni tó kú lénìí? Ṣé wọ́n mọyì ẹni tó jáde ní Nàìjíríà? Ìgbà tán láwọn wá fẹ́ máa pín oúnjẹ, ẹ wo bọ́n ṣe ń ṣe ẹ̀mí àwọn èèyàn. Ẹ wo bọ́n ṣe sọ ẹ̀mí àwọn èèyàn tán ti sọ ẹ̀mí nù. Ẹ wá wo ojú ayé. Wọ́n láwọn fẹ́ pín oúnjẹ. Tó bá tiẹ̀ jẹ́ wípé gẹ́gẹ́ bí wípé àwọn pípù yìí náà ń lọ ìlú òyìnbó, wọ́n mọ bọ́n ṣe ń ṣe, wọ́n ń fìyà jẹ wá ni. Ọ̀rọ̀ yìí ò dẹ̀ kan gbogbo Nàìjíríà, kò ń ṣe gbogbo Nàìjíríà lọ̀rọ̀ yìí kan, yẹn mo ṣe ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ a súnmọ́ bí, ẹ jẹ́ a jọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ò yé mi.
ṣe mọ̀ pé gbogbo wa a lè sùn ká kọrí síbi kan náà. Tẹ́mi bá ní kò yé mi, èmi mọ̀ pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹlẹgbẹ́ mi, mo mọ̀ pé ó tún máa yé yín jù mí lọ torí làákàyè lẹ̀yin fi máa ń bá mi digest ọ̀rọ̀ mi. Ó lè possible kó yé yín ju èmi lọ, èyí tá a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ mọ bá ṣe máa ń ṣe, ẹ jẹ́ ká gbọ́wọ́ lé share button, ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká fi comment sílẹ̀. God bless you. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gba ibi bá, ẹ jẹ́ ká gba bẹ̀ wọlé náà. Rush come. As I come through, I meet like more than 50 people in my front. As an old man, I look my house. I have 6 children, 5 girls, 1 boy. My daughter and I, on Monday, she will go back to Ekiti State University. At the 5:31 of Yanu see where they work. As I hear say they share rice, I just rush come. As I come through, I say today, whether I die or live, I must get food to my house because I don't have anything. And my salary tomorrow I will collect salary. So as I come, I say we dey push everybody for anybody wait for down. If they match you, my face 2 people don't die already. Get inside, I see 4 don't dey already. Where will they try to enter container? Say another 4 get 4 down. Where those army down because of the pursue everybody to risky those ones. So no be smart. If you go inside, you go pity people. Those ones where don't faint, where don't feel stand up. There plenty where they down. But me, I thank God. Though the rice is free, but there should be a guide on how to give people rice. Because everybody, because of the hardship, everybody is just struggling to take rice. But I just find my way to even enter the container. Even inside that container, where there's like 2 people or 4 that we are just marching. I don't know their own condition to container. Maybe they will still survive it or not. So I don't know. But I just think that there should be if they are to give free something to the people, there should be a procedure on how to give, not this way. Ṣé gbọ́ nǹkan tí arákùnrin ṣé gbọ́ nǹkan tó sọ? Báwo ẹ wo ìgbà tán pín iṣu, ẹ wo iye èèyàn tó ń ba ayé ẹ̀ jẹ́ tán fi iṣu fọ́ ní orí, ẹ wo ọjọ́ tán pín búrẹ́dì ní bíbá ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ wo bó ṣe ń na àwọn èèyàn. Mo rí tí èèyàn ó dàbí pé Arise TV ní lọ́dọ̀ àwọn Hùsẹ́nì tó ń sọ wípé gọ́vnà ńlá ti ṣe investigation ibi tán ti ṣe kínní àwọn tó nà wọ́n, ó nà wọ́n àwọn èèyàn, ó nà wọ́n. Omi jábọ́ lójú mi ni pé kí ló dé ní Èkó. Ẹ wo bó ṣe nà wọ́n torí búrẹ́dì 100 naira, bóyá wọ́n tà fún wọn tún tà ní torí pé wọ́n tà. Ẹ wá wo àwọn eléyìí, ẹ wo iye èèyàn tó kú ńbẹ̀. Èkó náà leléyìí o. A sọ tàbí a sọ, a wí tàbí a wí, ẹ máa wá rí wípé ìyà tó wà nílẹ̀ yìí ọmọ Yorùbá ló ń jẹ 70% nínú ẹ̀. Èmi máa gbé ẹ̀rí wá, ẹ má kánjú, ẹ lọ ṣe cup of tea. Mo máa gbé ẹ̀rí wá tẹ́ máa fi mọ̀ pé ọmọ Yorùbá òun ló ń jẹ ìyà yìí jù nínú wípé wọ́n ní owó lọ òkè olówó kìnìkan. Màá gbé ẹ̀rí wá nísinsìnyí, a máa ṣe é ní kọ́mọ́kọ́mọ́. Ẹ jẹ́ máa gbé ẹ̀rí yẹn kí n máa gbé jáde wá. Ǹjẹ́ o mọ̀ wípé ó dé bá ìran kan ju ìran kan lọ? Tí mo bá ń wí ò bá yé ọ. Ǹjẹ́ o mọ̀ wípé àwa ìran Yorùbá? Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé àwọn ìdààmú àti ìṣẹ̀lẹ̀ làlúrí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí? Ǹjẹ́ o mọ̀ wípé ó dé bá ìran kan ju ìran kan lọ? Tí mo bá ń wí ò bá yé ọ. Ǹjẹ́ o mọ̀ wípé àwa ìran Yorùbá òun ló ń pariwo jù? Àwa dẹ̀ ní ìnira yìí ló dé bá wa jù ní àwọn àkókò yìí, ní àkókò ọ̀wọ́n gógó ohun gbogbo. Bí ò bá yé ọ, ǹjẹ́ o mọ̀ wípé àwọn ọmọ Ìgbò àwọn ni wọ́n di ìṣòwò mú ní àwọn àkókò tó ti pẹ́, lọ́jọ́ tó ti pẹ́? Bẹ́ẹ̀ sì ni ohun gbogbo tó ń padà ṣẹlẹ̀ lákòókò yìí, ìgbákọ̀ ẹlẹ́kọ, ọ̀dọ̀ ẹlẹ́kọ òun ló ń kọjú sí. Lójoojúmọ́ tí wọ́n sọ wípé dọ́là wọn, nítorí wípé àwọn ni wọ́n di ìṣòwò mú, ọjà sì ń bẹ nínú ṣọ́ọ̀bù wọn. Lójoojúmọ́ tí dọ́là bá ti wọ́n, inú tí wọ́n máa dùn nítorí pé iye tó bá wù wọ́n ó ní wọ́n padà ta ọjà tó bá wà lórí wọn. Ṣé o ti ń gẹ̀ẹ́tì ibi tí mo ti ń bọ̀? Ṣùgbọ́n àwa ìran Yorùbá, ìwé tá a kà ó fi wá lọ́kàn balẹ̀ wípé a padà já gbangba. Òun ló fi fà á tí ó fi jẹ́ pé pòfẹ́sọ̀ ó fi wá bẹ̀rẹ̀ sí ní bẹ ìyá onígàárí. Pòfẹ́sọ̀ ó fi ilé ayé rẹ̀ ṣépè nítorí pé yóò gbà àwọn èlùbọ́. Àbẹ́ẹ̀ rí i pé ilé ayé dàbí nǹkan. Kí ni nǹkan tó fà á?
ohun kan ṣoṣo tí ìran Yorùbá tó ní ó ní wípé bóyá ká kàwé ká dẹ̀ ṣiṣẹ́ àgbẹ̀ ká dáko. Àwa la ní kòkó, àwa la làgbàdo, àwa la ní àwọn nǹkan cash crop tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ńṣe la yajúlẹ̀ tí kàlùbọ̀ tó fi kó sí, tó jẹ́ pé wọ́n ní olójú òní yajú ẹ̀ lẹ̀ kí kàlùbọ̀ kó sí tàlùbọ̀ kó sí. Àwa yajú sí wa lẹ̀ títí tí táwọn Fúlàní tí wọ́n fi lé wa gbọ́, wọ́n lé gbogbo wa, wọ́n lé àwọn ènìyàn wa, wọ́n lé wa kúrò lóko. Wọ́n lé wa kúrò lóko tán, búrùjí tiwa àti gbé búrùjí wa jùnù. Àwa wà nílé gbogbo wa, iṣẹ́ tí kì í ṣe tiwa òun la bẹ̀rẹ̀ sí ní yọjú, là ń ṣàyọjú ràn án sí. Ní ìgbà tí kinní ọ̀hún wá dé tán, ọ̀tá bolówó ọba mẹ̀kúnnù, a tètè mọ̀ pé báyìí ni ó ṣe rí o. Púpọ̀ nínú wa ni ọ̀mọ̀ wípé a ti gbé búrùjí dànù, wọ́n ti lé wa kúrò lóko, ìtọ́jẹ́ búrùjí wa kò sí lọ́wọ́ wa mọ́. Gbogbo àwọn ọ̀gbìn kòkó, ọ̀gbìn àwọn ọ̀pẹ, nǹkan tá a ní gbogbo ẹ̀ láà lè ṣe mọ́ o. Fúlàní ti gba gbogbo oko mọ́ wa lọ́wọ́. Tún wá ọmọ tó tún wá burúkú jù ni wọ́n lẹ́ni tó bá foko bàbá ẹ̀ yàwó ó gbé búrùjí dànù. Rí ilẹ̀ Ìgbò mélòó lẹ́rí tí wọ́n ti ń ṣe promotion lẹ̀ lọ́dọ̀ tiwa, gbogbo ilẹ̀ tó jẹ́ tiwa pátápátá ni là ń ṣe promotion rẹ̀. Wọ́n wá ṣe promotion, wọ́n wá lulẹ̀ ní gbàǹjo. Wọ́n ti lu gbogbo ilẹ̀ tó yẹ ká fi gbin kòkó tó bá ti ẹ̀dọ́jọ́ iwájú, ká fi gbin àwọn cash crop ká tó fi rérè, gbogbo ẹ̀ ni wọ́n ti lù ń gbàǹjo tán. Rí ẹ wo yọ̀ọ̀bà lágbájá tìbí tìran mò ń bọ̀, wọn ò tí ì débẹ̀. Ẹ jẹ́ ká ronú wò lórí ọ̀rọ̀ tí ń ṣe wá. Amúkùn ẹrù ẹ wọ́, wọ́n lókè lẹ́ ń wò ẹ̀ wọlẹ̀. Dúkùrú, ọ̀tẹ̀ àti àìlámójútó, àìlákàsí òun ló kó bá wa nílẹ̀ Yorùbá, nítorí pé a ti rò wípé àwọn àyè tá a bá wà, àwa nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan, káwọn nìkan ó ṣáda wà ń bẹ̀, náà ló kó bá wa o. Òòrùn ọmọ Ìgbò nítorí fà á tí wọ́n fi di ìṣòwò mú ni pé bọ́mọ Ìgbò kan bá ti dé sàlẹ̀ Èkó, yóò ti sáré lọ sábúlé wọn, bó bá lọ fọ́dún yóò lọ mọ àwọn ẹbí rẹ̀ kan, yóò mú wá, ìwọ máa sun ṣọ́ọ̀bù. Tó bá yá ṣọ́ọ̀bù wọn ó di méjì, yóò di mẹ́ta, títí tí wọ́n fi gba Èkó mọ́ wa lọ́wọ́, tí wọ́n fi dìṣòwò mú. Bó ṣe rí náà nìyẹn. Ọ̀wárí àwọn ilẹ̀ Haúsá ní tó fi dàbí ẹni wípé ilẹ̀ Haúsá ò fi pariwo jù títí ni wípé sórí Haúsá ò lè wípé bóyá kó wọ́n kọ́lé, kò lè pé bóyá kó lo mọ́tò bọ̀gìnì. Bẹ́ẹ̀ sì ni Haúsá ò lè wípé bóyá kó rán ọmọ rẹ̀ lọ Cambridge University, tí wọ́n ní wípé kí wọ́n jẹun, kí wọ́n mu, jẹun kó kú, òun ni tiwọn. So ti rí pé ó ti yàtọ̀ síra wọn. So ó bà wá, ó bà ẹnìkan ju ẹnìkan lọ. Àwa Yorùbá, àwa la fẹ́ kọ́lé ọlá. Àwa Yorùbá la fẹ́ ra mọ́tò bọ̀gìnì. Àwa Yorùbá, àwa náà sì ní kẹ́ni mọ́ ni. Àwa náà ni à ń jù wọ́n tí ò ṣeé wí lẹ́jọ́. Oríṣiríṣi òwe òun náà ló sì pọ̀ lọ́dọ̀ wa. Lọ́dọ̀ wa ni dúkùrú sì ti pọ̀ jù sí. Àwa náà la wà á mọ̀wó ṣe ọ̀rí. Àwa ń pariwo, a sọ pé a fẹ́ jọba ara wa. Ṣé bá a bá gbàjọba ara wa, bá a bá gba Yorùbá nation, ṣé bá a ṣe máa ṣe náà nu? Bọ́ ọ bá dọ́fíìsì tó o bá bá Yorùbá ń bẹ̀, kódà kó fi gbogbo ẹ̀kẹ́ méjèèjì kó fi kọlà bí awẹ́ páànù. Bẹ́ẹ̀ bá sọ Yorùbá sí wọn, wọ́n á tún sọ fún ẹ, wọ́n á ní what can I do for you? Òòrí pọ́ ga, wọ́n lámùkún ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò ẹ̀ wọlẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Amúkùn ẹrù yẹn wọ́, ara ṣe mí bákan lénìí pẹ̀lú gbogbo àwọn fídíòsì kéékèèké. Wọ́n ń gbé mi náà bọ̀. In short, aláwọn nǹkan míì wà sí business míì wà ló fẹ́ ṣe. Wípé ọkàn yín rò àti má ṣe báyìí, tí má ṣe báyìí, ò mọ̀ pé àwọn èèyàn kan tiẹ̀ ti kówó lé. Ṣebí wọ́n ṣì ń rò ni, àwọn ẹlòmíì tí kówó lé wọ́n ti ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, ọkàn ì tí ì rí ni. Bó ṣe jẹ́ nìyẹn pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Fídíò tí mo fẹ́ gbé wá lálẹ́, ẹ máa rí wípé ọ̀rọ̀ yẹn ń ṣe ó dàbí kan jọ ṣe meeting papọ̀ tọ́rọ̀ yẹn tó fi wá bọ́ síta. Mi ò lè sọ̀rọ̀ much because nǹkan tí mo rí rí, ibi tí mo ronú yẹn lọ ó jìnnà gan ni. But lórí nǹkan tí dádì wa yìí tán sọ, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Okay, kí la wá fẹ́ ṣe? Nàìjíríà ò lè pè wá. Tá a bá dá dúró àpọ̀ tó, kò ń ṣe wípé òfin máa wà because a ti go through ìyà yẹn. Òfin máa wà, òfin máa dè wá. Òfin tó de Nàìjíríà ò ju 20%.
òfin tó yìí máa dé wá sọmọ Yorùbá kò ń ṣe wípé a máa rí àwọn amukun mẹ́kọ bọ̀ òfin máa wà sẹ́ẹ̀. Lóòótọ́ àti òdodo àwọn ìlú tán lábòsí tán jẹra wọn lẹ́yìn ẹsẹ̀ náà àwọn náà wà bó torí pé àwa jẹ́ ọmọ Yorùbá wọ́n bí wa síbẹ̀ a mọ̀ nípa ẹ̀ a mọ̀ everything òun ni kinní yẹn ló fi ń ká wa lára bí ìgbà tó jẹ́ wípé àyípadà ò lè sí. Náà kí n má sọ̀rọ̀ púpọ̀ jù lórí nǹkan tí bàbá wa yìí tún sọ tẹ máa fi mọ̀ wípé ìyà yìí ọmọ Yorùbá òun ló ń jẹ 70% nínú ẹ̀ ni nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tẹ máa fi mọ̀ àwọn tó ń jẹ ìyà yẹn. Nǹkan yẹn dẹ̀ rèé ó pẹ̀lú nǹkan tá à ń pariwo fún àwọn ọba wa àwọn ọba tó ń talẹ̀ fún Fúlàní tó ń talẹ̀ fún àwọn ọmọ Ìgbò. Tí n bá gbé fídíò kan sínsìn màá sáré pe sísítà mi kan mi ò mọrúkọ àdúgbò yẹn bọ̀ mo tẹ̀lé wọn lọ síbẹ̀ kò ń ṣe ẹ̀mẹ́rin ni mo tẹ̀lé wọn lọ síbẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò tí ì ju bóyá bíi 6-7 years ago. Mo wà ní Nàìjíríà nígbà tó ń ṣe ọ̀rọ̀ ilẹ̀ yẹn àwọn wọ́n ra méjì fún ọmọ wọn ra méjì ń bẹ̀ ọmọ wọn kan ra ẹyọ kan ń bẹ̀ ó jẹ́ 5 plots ni wọ́n ra 5 plots ni àwọn ti kọ́ tiwọn ọ̀hún tí parí ẹ̀ ọmọ wọn náà ti ń kọ́ tiẹ̀ the other wọn yẹn náà ti ń ṣe nǹkan lórí ẹ̀ kí n má exaggerate àyàfi tí tá bá ń ṣe program yìí lọ sí máa mute máa pè wọ́n máa béèrè àdúgbò yẹn máa wá béèrè how many acres ni ọmọ Ìgbò ló gbà wọ́n level gbogbo ẹ̀ ni ó gbé gbogbo àdúgbò yẹn community yẹn ó gbé wọn lọ sí ilé ẹjọ́ ni wọ́n ti ń fa ẹjọ́ yẹn oníkálukú ń sáré ṣe é àwọn náà ń gba lọ́ọ̀yà wọ́n kóra wọn jọ ládùúgbò wọ́n ń gba lọ́ọ̀yà wọ́n ń ṣe gbogbo at the end of the day ìgbà tí máa béèrè lọ́wọ́ sísítà mi ní 2 weeks ago ní kí ni ó ní ìwà òun tiẹ̀ ó ló gbà ó ló lẹ́vù ẹ̀ ó ló lẹ́vù ọlọ́mọ Ìgbò yẹn gbà ó lẹ́vù gbogbo ẹ̀ ni ọmọ Ìgbò gbà ó lẹ́vù ẹ̀ ni padà yìí ń sọ yóò ń talẹ̀ lọ ẹjọ́ ìgbà tó tiẹ̀ wá jẹ́ pé àwọn ọba wa ò lẹ́nu ń bẹ̀ àwọn gọ́vnà tó wá ń kọ́ ẹ jẹ́ kí n gbé mi wá. Good governance. Apologies to you, but we are not telling Igbo to hit the street and start protesting. Kẹ́ fi ara balẹ̀ gbọ́ nǹkan tí lady yìí ń sọ. Ẹ fi ara balẹ̀ kẹ́ fi mú point jáde nínú nǹkan tó ń sọ ni. Bọ́ ẹni tí ò bá kọ́kọ́ fara balẹ̀ tó bá gbọ́ nǹkan tó kọ́kọ́ ń sọ níbẹ̀ á máa wí pé tàbó ń support Tinubu ni tàbó support ìjọba Tinubu ni bọ́ ẹ máa rí ibi point tó ẹ fẹ́ mú jáde ńbẹ̀ o kàn fẹ́ ní kẹ́ fara balẹ̀ ká jọ gbọ́ ni. Protest is an insult on Igbo. Apologies to reasonable Yorubas that also want good governance. Apologies to you, but we are not going to protest. We are going to sit down for 4 years, 8 years, or 20 years. Tinubu will be the president of Nigeria. Any Igbo man that hits the street to protest is not an Igbo man. Maybe he's from another tribe. A reasonable Igbo man will never protest because of hunger. And I will tell you why. I will give you reasons. Ndi Igbo will never protest because our problem is not food. Our problem has never been food. Why are you people protesting? Because of food. You expect an Igbo man to carry placard because of half cup of gari is now 200 naira. Because of a mudu of gari that used to be 300 naira is now 20,000. We will be carrying placard with inscription mudu of gari is now 2,000. Mudu of joro and dawadawa is now 5,000. Cut it down. Why are you protesting? Is it not because you did not see food to eat? We don't protest because of food. We have passed the level of protest. For people that have witnessed and seen war before, you should have known that we have passed that level. We don't pass the level. Now, insult now they give us. You people have actually seen us finish, and that is the truth. Apologies to my reasonable Yoruba brothers and sisters, but please, you understand what I am saying. We have passed the level of protest. We have actually seen a lot. Our ancestors saw war. Our ancestors witnessed genocide. Our people were starved.
over 3.5 million people to 4 million people were starved. Yes, there is a call for Igbo people to join this protest. There is protest in Oyo, Ibadan. In fact, Yoruba people and Hausa people have taken it upon themselves to start protest. We cannot take it anymore. We cannot stand this whole shenanigan anymore. And now they want Igbo people to join. Like, the quietness of Igbo is giving them sleepless nights. Why are Igbo people not protesting? Why are Igbo people not complaining? This food that is skyrocketing, is it not affecting Igbo people? Is there a place where they are buying food stuff that we don't know about? So people are... Yeah. Mo ti pe sister mi nsìn. Wọ́n ní ìlú ọba ní Magboro. Èmi mọ ọ̀nà yẹn, tá bá ti kúrò ní long bridge kọ́ ni, tá bá ń bọ̀ láti Èkó, tá bá ti kọjá ní Bega, tá bá ti ń lọ sí ọ̀nà Redeem, ìlú ọba ní Magboro. A máa wá gba, a máa yà níbi ọjà kan báyìí by the right. A wá lọ sísàlẹ̀, abẹ́ bridge yẹn lèèyàn máa gbà. Ṣé mo sọ fún yín pé mo bá wọn lọ bẹ̀rí dáadáa? Abẹ́ bridge yẹn lèèyàn máa wá gbà lọ sí ìlú yẹn, ìlú ọba ní Magboro. Ẹni tó bá mọ ibi tí mò ń sọ yìí. Wọ́n ní 50 to 100 acres. Òun ni máa yẹn ló ra bẹ̀, òun ló gbà. Bí ìgbà téèyàn gba ó ti gba odindi ìlú. For example, ṣe ká sọ wípé Ìpẹ́rù, Ọ̀ka ní Ìkẹ́nnẹ́. Kọ́ má fi oko Ìkẹ́nnẹ́ bóyá ká sọ pé ó dé ilé. Bí àwọn ìlú yẹn bọ́n ṣe kéré síra wọn sí. Ká sọ wípé bóyá bí ó dé ilé. Ṣé mọ̀ wípé ó dé ilé ńsìn, ìlú ni ó dé ilé. Kán wá sọ wípé èèyàn kan ṣoṣo òun ló ra gbogbo ibẹ̀. 50 to 100 acres. Ó level ẹ̀ ni. Sísà mi tí mo pè Amẹ́ríkà náà wà, mo sáré mute nsìn tí mo pè wọ́n ni. Gbogbo ilé tán kọ́ síbẹ̀, gbogbo ilé tán sáré kọ́, kán gbé lọ sí kóòtù, kán ṣe kinní kan, àwọn ọmọ onílẹ̀, bóyá wọ́n ti tà fún nígbà kan, bóyá wọ́n ní kò kọ́, bóyá wọ́n ní years ago, kinní kan. Ó gbà gbé. Àwa Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ yìí ti wá ń kà mí láyà, ọ̀rọ̀ Yorùbá ti wá ń kà mí láyà nsìn. Àti gbọ́ nǹkan kan o. Ṣé rí pé lady yìí ń sọ wípé ṣé torí oúnjẹ? Tẹ́ bá rí program tí mo ṣe ní àná before eléyìí, mo sọ wípé ebi kọ́ ló ń pa wá. Ìyẹn ni mo fi ń sọ wípé tó bá ro nǹkan kan, ẹlòmíì ń ro times 10 ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ṣe program ni tèmi ò mọ̀ pé màá tún rí àwọn nǹkan tó ti jọ mọ́ra wọn báyìí. Ó ní káwọn bá yín lọ máa gbé pépà yìí pé torí oúnjẹ, because owó ó ń wọlé fún àwọn 70% gbogbo ọjà tó ń kó wọlé Yorùbá. Ṣebí ọmọ Ìgbò ló ń ṣe? Ṣebí àwa ń ta ilé fún wọn ni táwa fi ń wá sílùú òyìnbó, tá fi wá ń ṣe ẹrú nílùú òyìnbó. Nínú àwọn jápajápa tá à ń sọ yìí nsìn, tó bá ní kán wo àwọn tó jápa, ọmọ Yorùbá nínú wọn máa jẹ́ 70%. Ọmọ Ìgbò whatever, ọmọ ẹ má tiẹ̀ ká mọ Haúsá mọ́. Àwọn máa jẹ́ bí 30. Àwọn ń kóra wọn lórí ọ̀rọ̀ business. But tí a wá kò sí ń bẹ̀. Mọ́ ìlú òyìnbó tá wà yìí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù tí ìlú òyìnbó máa wà. Eléyìí shock, ó shock mi, I'm telling you. To know what is going on. Why are Igbo people not agitating? Why are they not speaking up? Why are they quiet? Why are people not making videos about Igbo market? What is going on? As long as Tinubu government is concerned, as long as Tinubu government will last, Ndi Igbo will never go out to protest. We will not protest. It is an insult for you people to continue pushing Ndi Igbo to hit the street and protest because of half cup of Gary. It's an insult. Have you seen war before? Total freedom. We are talking about freedom, not stomach freedom. We are talking about freedom for the people and not freedom from hunger. What you people are currently doing is what we call medicine after death. Protest will never change anything in Nigeria. Protest can never change the system you call Nigeria. After protesting and carrying your placard around, you go inside and stay. Continue with your hunger. Because nobody is ready to listen to you. Ẹ̀yin tí bá wo program tí mo ṣe before eléyìí, ẹ bá mi fi sílẹ̀ nínú comment yẹn, ó kẹ́ padà kẹ́ lọ tún wò. Mo sọ wípé ṣọ́rọ̀ wípé à ń protest lọ́rọ̀ wa kàn. Ọ̀rọ̀ wípé kẹ́ ẹ pín wa. Ẹ jẹ́ kó ní kálukú lọ tiẹ̀. Ariwo yẹn ló yẹ kó pọ̀ jù kán máa gbọ́. Kò ń ṣe ariwo wípé ebi ń pa yín. Ẹ wo iye ẹ̀mí tó ti lọ sí.
ẹ wo ibi tán ti ń pín rice fún wọn lọ́fẹ̀ẹ́, ẹ wo ibi tán ti pín iṣu, ẹ wo ibi tán ti pín bread. Ṣé àwọn ọ̀nà tán lè fi pín, ṣé kò sí àwọn tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ ní under ìjọba tó jẹ́ pé wọ́n wà registered? Kó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí àwọn yẹn náà, kó tiẹ̀ kọ́kọ́ fi ìgbésí ayé rọ àwọn yẹn lọ́rùn ná, kó wọ́n sọ pé okay o, àwọn government officials àwọn ló kọ́kọ́ ń support o, báwo ló máa ṣe tara ìlú? Ẹ wo bọ́n ṣe gbogbo ẹ̀yàn. Mo sọ fún yín sẹ́, mo ẹ̀ lè rójútu ẹ̀ pè kọ́. Oúnjẹ tán láwọn fẹ́ pín yẹn, àwọn fẹ́ pín kinní kan. Ṣé irú Nàìjíríà náà ti ń pín oúnjẹ? Ìdajì nínú ẹ̀ wọ́n tún ti ń debate ń sin àṣírí, wọ́n ti ń tú, wọ́n ti ń plan 2027. Tí next year tá bá máa fi rí ending of next year, wọ́n máa tún bẹ̀rẹ̀ campaign mi. Ẹ wo, ẹ bá mi fi comment sílẹ̀, kò yé èmi. Ó lè, mo ti sọ kí n tó bẹ̀rẹ̀ kíní pé ó possible kò yé ẹ̀yin ju èmi lọ. Èmi dẹ̀ máa lọ ń ka comment. Bó bá ṣe yé yín sí, ẹ bá mi fílẹ̀ nínú comment section so that temper mi máa tiẹ̀ lè wálẹ̀. Ṣé rí èyí tí mo tún gbé bọ̀ lẹ́yìn eléyìí, ó tún ká mi lọ́wọ́ kò pé oh my God, Yorùbá. Àwa Yorùbá àṣà lè blame Ọlọ́run pé kí ni dé tọ́lọ́run dá mi sí tó fi mí ṣọmọ Yorùbá torí Ọlọ́run. Ó mà ti wá dojú ẹ̀. And it's fact, ó tó ọ̀rọ̀ ni. Ẹ má jọ̀wọ́. That is why I said even people have passed that level of protest. Protest doesn't change anything. You should be thinking something bigger than protest. Yeah. Think something that sound more realistic than what is protest? Protest is for people that are not serious. Protest is for people that are not serious. That is why people cannot join protest, because we don't do things that are unserious. People that have witnessed civil war can never carry placard and be protesting. One was even saying, we just want to be peaceful. Do you think that Nigeria understand the word peace? We are just peaceful. We are peaceful protesters. We are protesting against one mudu of garri that have high, one cup of garri that is high, and one granite oil. We are not coming to fight anybody. It's just a peaceful movement. The police and army are guiding us. It's very peaceful. Who will listen to your peaceful protest? Is it the government of Nigeria that will listen to your peaceful protest? Are you forgotten that the kingdom of God suffered violence, and only the violence taketh it by force? You think by carrying placard like somebody that is not normal, like somebody that should be kept in an asylum, carrying placard around with the inscription that you are hungry, that somehow magic will happen and they will listen to you and your hunger will go. You are in for a long ride. Protest will never change anything. What you need is something massive, something big, something bigger. You people are not hungry yet. I'm telling you the truth, Nigerians are not yet hungry, because if you people are really hungry, you will not even be talking protest with your mouth. You should be thinking of something better. What is you can do better? You can. So this hunger have not hold you people this deep that you sit down talking about. You people should come out, let us protest. Are you normal? Are you crazy? You and who will come out and do that your protest? Do you think that we are still in that level? You don't know. We have surpassed that level. No? We don't pass that level. I know that there's a level of hunger that will catch you. I don't need to spill the beans. You will be the one to advise yourself that protest is not what you need. He said, I'm calling for peace. I am calling for peace. This is a peaceful movement. It's a peaceful protest. You are not serious yet. Yes, you are not serious. If you're serious, then you should be thinking bigger, not protest. So like I was saying, this is pure medicine after death, because nothing will change. Now you are calling in Diwo to come out and join you. Now, a ti gbọ́ nǹkan tí lady, a ti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kò sí nǹkan kan tá fẹ́ fi kún nǹkan yìí. Ọ̀rọ̀ wípé ebi ń pa wá, kíní kan rẹ̀ náà ni, but àwọn ọmọ Yorùbá wọn understand kíní. Ṣé mọ̀ pé Indi Igbo eléyìí dúró fún? Eléyìí dúró fún, lady dúró wípé kán pín ni. Ara àwọn kí ló ń porúkọ àwọn ara àwọn Biafra lélẹ̀. Òun náà dúró wípé ẹ jẹ́ ẹ pín wa ni. Ẹ̀yin tẹ́ bá ti máa pàdé fídíò ẹ̀, ó ti pẹ́ tóun ti máa ń sọ̀rọ̀ ara àwọn jìjàgbara fún àwọn Biafra náà ni. Torí ẹ̀, ọmọ Yorùbá tó kàn ń gbé ọ̀dọ́ ọ̀nà, ọmọ Yorùbá náà òun ló yìí tìjú. Torí pé kí ni, àwa ló jẹ́ wípé àwa la wo ọwọ́ Fúlàní, ọwọ́ Haúsá Fúlàní kó tó di pé a lè jẹ tòmátò.
àwa la máa wo ọwọ́ àwọn ọmọ Ìgbò láti lè lọ kó nǹkan wá ní China. Àwa ló jẹ́ wípé táwọn bá lọ kó wá, àwa máa gbà á lọ́wọ́ wọn ni táwa bá lọ tà á. Tá a bá gbèrè nínú ẹ̀, òun làwa ṣẹ̀ṣẹ̀ máa tá a máa kówó fún wọn, something like that. Kí ni ká ṣe? Kí ni advice? Ẹ bá mi fi sí comment section, ẹ bá wa share fídíò ìyàwó ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yẹn ò yé èèyàn mọ́, ọ̀rọ̀ yẹn ò yé èèyàn mọ́. Báwo lọ̀rọ̀ wa, báwo ló ṣe rí báyìí? Because gbogbo ẹ̀ náà kọ́ ló jẹ́ wípé ṣèjọba ló kúkú bá wa fà á dé bíbà yìí ni. Ṣáwa fúnrara wa ni, ṣógun ìdílé ni, ṣógun ìta ni, ṣógun àdúgbò ni, kò tiẹ̀ yé èèyàn mọ́. Now, ẹ jẹ́ ká tún wá gbé èyí tó ṣọ́ọ̀kì wa, tó tún máa ṣọ́ọ̀kì wa, ẹ jẹ́ kí n gbé jáde wá. Side of Peckham. Want you to know, this is Peckham. If you walk straight down there, you are fully inside of Peckham. I want you to watch out for all these shops on these streets and all these houses. Majority of them are not owned by Nigerians. They are owned by people of other cultures and races that saw the opportunity and came. Where are you from? Afghanistan. So most people that work here and the person that owns here, you're from Afghanistan, right? Yes. Thank you very much. And this right here is Edgware Road, majority owned by Kurdish, Turkish, Arabian people. From the shops to the real estate, you see 5 or 10 of them before you see one white person. They own the real estate, they own the shops. I asked one of them, I'm like, how did you guys get to own such a powerful part in central London? He said it was simple. My father came here as somebody's chef working in the kitchen, brought his own brother. His brother brought his sister. His sister brought his nephew, and all of a sudden they own all of this. It is not also Nigerians that they compete with each other, to they fight each other. Oh, le lowo to mi ìwọ wèrè. Ẹ máa bú government. Government lẹ fẹ́ kó ṣe gbogbo ẹ̀ fún yín. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ fẹ́ máa sọ. Ọmọ àlè gbogbo. Ọlọ́run ló mọ̀ Ẹ jẹ́ kí n gbọ́, ẹ sọ bẹ̀rẹ̀ délẹ̀, ẹ jẹ́ tó ṣe dá mi sáàárín yín. Ọlọ́run ló mọ nǹkan tó ṣe dá mi sáàárín yín. Ẹ gbọ́ nǹkan tí the other uncle tán sọ. Ẹ wá gbọ́ nǹkan tí brother wa, ẹ wá gbọ́ nǹkan tóun náà wá sọ. Wípé ọmọ Ìgbò, nǹkan tí the other uncle yẹn ọkọ sọ ni pé ọmọ Ìgbò máa múra wọn wálé ọkọ̀ọ̀kan kán wá jọ máa sùn sí ṣọ́ọ̀bù. From there, wọ́n máa ní ṣọ́ọ̀bù méjì, ní ṣọ́ọ̀bù mẹ́ta. Wọ́n ń lé àwọn ọmọ onílé, wọ́n ń lé wọn bọ́ síta táwọn lọ ń gbé ọ̀nà oko Ìkòròdú torí wípé àwọn ti ta lé bàbá wọn fún àwọn ọmọ Ìgbò. Àwọn ti lọ gbé ní oko Kòòdú torí pé wọn ò lè jọ fọwọ́sowọ́pọ̀ láti lè sọ pé òkè, ẹ jẹ́ ká ta ilé yẹn ká fi ṣe business, ká jọ fi ṣe business. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣe ṣọ́ọ̀bù nínú ẹ̀. Mi ò fẹ́ máa sọ, mi ò fẹ́ dá nìkan sọ̀rọ̀. Mo fẹ́ kó jẹ́ pé ẹ fi sínú comment section. Àwọn videos tí mo fẹ́ gbé wá, ẹ jẹ́ kí ẹ wá wo years tí àwọn Yorùbá tán ti ń wà ní London. Ó yẹ kó jẹ́ wípé Yorùbá àti àwọn Paki ní London yẹn, wọ́n máa ṣe competition ilé, máa ṣe competition business, shops. Wọ́n máa jọ figagbága ní bọ̀ irọ́ ni. Tó bá rí ọmọ Yorùbá kan tó bá ń ṣe business pé òkè kẹjọ join together, báwo lẹ ṣe lè jọ ṣe? By one way or the other, wọ́n máa fi já ẹ sílẹ̀. O ò dẹ̀ lè dá wọn lẹ́bi. Ìkan wà tí mo mọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi Ọlọ́run tó lẹ́mí mi mo fi búra. Sister náà a sì sọ̀rọ̀ lénìí. Ẹni tí mo ti wọnú ilé ẹ̀ rí ni, mo ti wọnú yàrá ẹ̀ rí. Òun náà ti wọlé mi rí. Ó mọ bí inú ilé mi ṣe rí. Ó lè describe bí bẹ́ẹ̀dì tí mò ń sùn, ó lè describe. Orí ayélujára báyìí náà ń láti mọ́ra kó tó di wípé a wá sún mọ́ra. Ogun tí ó ń ja ọ̀tá sísítà yẹn, ogun tó ń ja ọ̀tá ẹ̀ nínú ìlú òyìnbó yìí, ogun tó ń ja ọ̀tá wọn, tó bá go sínú odò Ògùn kò lè kó lọ tán. Ta ló fà á? Ẹni tó finú tọ́ tó tún jọ jẹ́ ẹ̀jẹ̀, òun ló fẹ́ pa ọ̀tá ẹ̀ tó fẹ́ sọ di ẹ̀dùn arinlẹ̀ pátápátá.
ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ọlá ọlọ́run òun ni woman yìí náà ìfi mí àtọkọ àti ọmọ wọn ó yẹ wá sọ fún mi kódà gan pàápàá tí àǹtí tí mò ń sọ yìí tá bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá nation ó máa ń ṣépè ni a ní kí ló dé tóun wá láti ìran Yorùbá a ní ìkà ni wọ́n Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kí nǹkan tẹ́ ń ṣe yìí ẹ wò ó Dr. Zabby ẹ má bínú nǹkan tẹ́ ń ṣe yìí kò ń ṣe wípé kinní kan ìgbà tí ọ̀rọ̀ Chief Sunday Igboho tó tán jáde mo rí mẹ́sẹ̀jì wọn èmi wá sọ pé mo rí mẹ́sẹ̀jì yín o wípé wọ́n wá nínú èmi kàn fẹ́ kí yín ni pé Chief Sunday Igboho kú oríire ni o kò ń ṣe pé bóyá mo kí ọ̀rọ̀ Yorùbá o torí pé ọmọ Yorùbá ó ń ṣe ọṣẹ́ fún mo dẹ̀ sọ fún yín mo tún fi gbogbo ẹnu sọ ẹni yìí pẹ̀lú ẹni tó dúró tì tó sọ wípé àyàfi tóun bá ba délẹ̀ yìí ẹ̀jẹ̀ kan náà jọ ni wọn ọmọ agboolé kan náà jọ ni wọn gbọ́n mọ́ra ní Nàìjíríà ìgbà tán délùú òyìnbó ló ṣe alábàápàdé ara wọn tán fi mọ́ra bísínẹ́sì ò dà wọ́n pọ̀ wọn ọjọ́ ṣe bísínẹ́sì kankan náà o ọjà ọ̀tọ̀ ni ẹni tí bí ń ta ọjà ọ̀tọ̀ ló ń tà ó bọ ìlara àwọn ọmọ Yorùbá àwọn làwọn wà láàrin méjì ń sè ebi ò pọ̀ ọmọ Haúsá tó wà ebi ò pọ̀ ọmọ Ìgbò tó wà àwa ní ká tún máa lọgun wípé àníkẹ òkè ẹtẹ wá fi wálẹ̀ nǹkan tó bá wù ra wa ẹ jẹ́ ká tún lọ ká lọ máa fira wa ṣe tá bá ti já wà fúnra wa ọ̀rọ̀ yìí ó ṣe kinní gan ni mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ any other video gan mi tiẹ̀ fẹ́ gbé wá màá lò ó fún ìmí báwo lẹ ṣe rí sí o báwo lẹ ṣe rí ọ̀rọ̀ Yorùbá yìí sí báwo lẹ ṣe rí ọ̀rọ̀ wa báwo lẹ ṣe rí ọ̀rọ̀ life wa báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ I'm fed up òun náà ló fà á tó fi jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu náà because ó ti wà nínú ẹ̀jẹ̀ everybody tara ẹnìkan ló fẹ́ mọ̀ tara ẹnìkan òun àtọmọ àtọkọ àti gbogbo ilé àti gbogbo ṣíṣí inú ilé ẹ̀ that means nǹkan tó bá wa jà nǹkan kan bá wa jà tó wà nínú ẹ̀jẹ̀ wa nìyẹn nǹkan kan wà ń bẹ tó wà nínú ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá nìyẹn orí wo la fẹ́ kọ sí kí la fẹ́ ṣe sí ẹ là mí lóye ẹ bá mi fi sínú comment section ẹ bá mi share ètò yìí àti Yorùbá nation àti no Yorùbá nation ẹ bá mi share ètò yìí ẹ jẹ́ kó rìn ẹ̀yin náà lẹ lè ṣe ẹ̀yin náà lẹ lè help láti ṣe nǹkan tèmi náà lè ṣe lélẹ̀ ọ̀nà ibi tèmi náà lè gbà láti pass message yẹn náà lèmi náà ṣe ibi tẹ́yin lè gbà láti pass message náà ni pé ẹ fi comment sílẹ̀ oníkálukú náà máa ń ka comment tẹ́ bá fi sílẹ̀ ẹ má rò pé ẹ̀yin nìkan ni àwọn ẹlòmíì náà máa ka comment tí yín ó lè jẹ́ comment tí yín gan ló máa mẹ́lòmíì gan lòun náà máa fi comment sílẹ̀ pé nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ lélẹ̀ something like that ẹ jẹ́ ká free láti lè ṣe bẹ́ẹ̀ Ọlọ́run á ṣe dáadáa fún wa Ọlọ́run á gbàdúrà wa ọ̀nà ara ọ̀nà yanu òun lórí máa fi ń wọnú àgbọn tá a mọ̀ díẹ̀ ọ̀rọ̀ iṣu mi ò ní parọ́ fún yín I'm telling you mo short mímọ̀ but tí bíbá ìlà máa dára ní máa dé tó dúró sí ní ọjọ́ títí òní kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa kí Ọlọ́run kó ṣàánú wa kó fi wá mọ̀nà kó tọ́ wa sọ́nà ní agbára lọ́wọ́ Ọlọ́run èmi lẹ máa rí ẹ̀yin náà ni màmá bá ọ̀rọ̀ mi ò ní kòrò létí lágbára lọ́wọ́ Ọlọ́run ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tì wá God bless you ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò ẹ bá wa subscribe so that anytime tó bá ń ṣe program ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tẹ́ máa rí notification God bless you gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa náà àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní gbégbá bára account number wa òun ló stroke kọjá nísàlẹ̀ yẹn ẹ lè kọ sílẹ̀ ẹ ní kàn bá yín yà láti orí phone òun bá jẹ́ 500 naira ní kò kéré jù ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa God bless you one love mo kí yín o wípé a kú bójú ọjọ́ ṣe rí one love bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.